ayo jami un be ni ilu ilonjon ilu to ba yenu si o ege bi e mu pe o ti lo sokun awo ni se wa ri ni ri ilu to ba binu si o nkorin ju barrister lo o gba nkorin ju koli won ni gbo ni naija debi to na to bi jami aye wa da ku sayin ni re do mi o sayin ni re do mi kí n tèmi pẹ̀lú tí yín ní tẹnu ká ayé wáyé kí n tèmi pẹ̀lú kí n tèmi àti tí yín kí lájọ jẹ kí lájọ mú. Kí lájọ jẹ kí lájọ sí kí lájọ mú àjọ dóró kan náà papọ̀. Àjọ sọ ọmọ náà kan náà kapọ̀. Ẹ sọ bá sì rí òfin sọ rẹ̀ àti rí búrẹ́mọ̀ sọ ààrẹ. Wọ́n ní dúpọ̀ láàrẹ̀ máa wáìnì ní àbí máa wọ̀ ni. Bọ́dà yẹ ẹgbẹ́ ẹgbẹ́ yẹn sí ìdààmú láti gba mọ́tò ẹ̀. Ẹni ló ti gba mọ́tò ẹ̀. Bàbá Lápá ló ti gba mọ́tò ẹ̀. Ó ní pọ́ọ̀tì ni. Ó ní pọ́ọ̀tì ọ̀dọ́ Adébáṣe. Ó ní pọ́ọ̀tì ọ̀dọ́. Ah!